tìkálára rẹ̀ gan mọ́ lálàá nígbà tí ọmọ aráyé bá gbàgbé àti tẹ́tí bẹ́lẹ̀ jẹ́. Lọ́jọ́ tí orí adé gangan bá wá lálẹ́ ẹ̀jẹ̀ àti ara, nǹkan kan gbìyànjú àti fọhùn nílé ayé nù. Ojú ọ̀run tán yò, gbogbo nǹkan pa lọ́lọ́, àfi bí ìgbà tí ilé ayé bá mí kanlẹ̀ kó tó di wípé fọhùn. Àjọkẹ́ lé téńté bí ṣe ń gbìyànjú àti rìn. Irin pẹ̀lú ẹsẹ̀ lásán ní orí ilẹ̀ ilé òní yanrìn tí kì í gbàgbé. Àwọn igi tí gbòǹgbò wọn lọ́lẹ̀ dáadáa ń wòye bí Àjọkẹ́ ṣe ń rìn. Kùrukùru bo gbogbo àyíká bí tí Àjọkẹ́ ti ń tẹ̀lé. Àwọn kùrukùru yìí sì kọ̀ láti pòórá láti ibì kan ní inú ilẹ̀ wa. Kìnìún kan bú ramúramù. Lójijì Àjọkẹ́ rí i, ṣùgbọ́n kì í ṣe bí ó ṣe mọ̀ ní ìgbà náà ní ipò ènìyàn. Ṣùgbọ́n èrì tó rí, ìrí bí ó ṣe di Àjànàkú gangan lórí. Àwọ̀ rẹ̀ tàn ń ṣáná ń pa kánnakánná. Síbẹ̀síbẹ̀ kò bọ́ lọ́wọ́ ọ̀nà tó dé mọ́lẹ̀. Kò sí nínú ìrora kankan, ṣùgbọ́n ó wà ní ipò ìdákẹ́jẹ́. Apá rẹ̀ méjèèjì sọ̀rọ̀ sí ibi tó wúwo. Ó gbìyànjú àti lanu sọ̀rọ̀, ṣùgbọ́n níṣe lọ́rọ̀ rẹ̀ ń pòórá mọ́ lẹ́nu bí ìgbèyàn bá fi ń rú ní òfurufú. Àjọkẹ́ tẹ̀síwájú ó súnmọ́ Àjànàkú, ṣùgbọ́n ohùn ẹnu rẹ̀ kò lè tẹ̀lé. Lójijì lókùnkùn díẹ̀ bá ṣú. Nǹkan kan bẹ̀rẹ̀ sí ní rúgbó lẹ́yìn Àjànàkú. Kì í ṣe ènìyàn, kì í ṣe òrìṣà, kò tiẹ̀ tí ì yá. Òjìji kan rú jáde wá láti inú ilẹ̀. Ó ga ó sì gbọ̀nlẹ̀, ó ro ìgbà àgbànú. Kò wí nǹkan kan, ṣùgbọ́n gbogbo atẹ́gùn tó yí ká ń tẹríba. Atẹ́gùn bẹ̀rẹ̀ sí ní darí àwọn ẹ̀ka igi. Èyí mú kí aṣọ Àjọkẹ́ ó ká sókè díẹ̀. Aṣọ Àjọkẹ́ tó ká sókè díẹ̀ ṣe nípasẹ̀ afẹ́fẹ́ lásán. Nǹkan ẹ̀rí kan ń wò. Lójijì ni ìlù kan bá bẹ̀rẹ̀ sí ní dún. Dídùn ìlù yìí rinlẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ wípé ìdákẹ́jẹ́ pòórá, àfi bí ìgbà tí ìdákẹ́jẹ́ àtayédáyé parẹ́ ráúráú. Àjọkẹ́ yíjú padà. Lójijì gbogbo nǹkan yí padà. Àwọn ewé orí igi bẹ̀rẹ̀ sí ní jábọ́ bí ọkọ̀ bí nǹkan ogun. Àjọkẹ́ tún ti bẹ̀rẹ̀ sí ní láàlá mìíràn. Orí òun àti Àjànàkú tí wọ́n ń ṣeré ìfẹ́ ní ìgbà kan bá ré bọ́ láti ojú ọ̀run. Kò sì sẹ́ni tó mọ̀ tí ń bẹ nínú ìgbà náà títí tó fi ré bọ́ fọ́. Nígbà tí ó balẹ̀, ó túká. Iná kan sì tàn jáde láti inú ìgbà náà wá. Ẹsẹ̀ Àjọkẹ́ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, tẹ̀rù kọ́. Ṣùgbọ́n torí wípé nǹkan kan ta lólobó wípé àlá tó láyé kì í ṣe tiẹ̀ lásán. Nígbà tó kú rèbètè kí Àjọkẹ́ ó jí sáyé padà, ó bẹ̀rẹ̀ sí ní mí túpetúpe látojú ọ̀run wá. Ó di ìgbáyà rẹ̀ mú. Nígbà náà ló ké látojú ọ̀run tó jí sáyé. Àjànàkú! Olólùfẹ́ mi ń bẹ nínú làásìgbò. Àlá náà bà Àjọkẹ́ lẹ́rù jọjọ. Àlá gọ̀ o, àmọ́. Ọjọ́ kan ń bọ̀ tí kò pẹran tọ́pọ̀ ló pẹran tíyàwó ń lọta tí ò ní jẹ́ ń bẹ̀. Sùn ní ọmọ wàdù fọwọ́ sí lójú nù. Àjànàkú o. Ní àhírí àwọn ẹrú ní ìlú Dahomey, níbi tí yàrá kólóbó ti gbé odidi ọba aládé mi. Àtùpà tó tàn lára ògiri fi òjìji kan tó gùn gbọ̀nà bí àbámọ̀ lẹ̀. Ọba Ọ̀yọ́ tí àwọn Dahomey mú lẹ́rú bẹ̀rẹ̀ sí ní lọ sí wá lọ sẹ́yìn láì wọ bàtà. Ń tẹ ìyẹ̀pẹ̀ lẹ́búlẹ́bú lọ́bọ̀ yín sì ń wòye. Àròsọ ó rántí ẹni tí òun ṣe. Òun onílé ọlọ́nà onílù, aṣojú àwọn òrìṣà. Bí àwọn èrò wọ̀nyí ṣe ń wá sọ́kàn rẹ̀ ní àyà rẹ̀ ń ga. Inú rẹ̀ ń ru, ń sì mí túpetúpe. Wọ́n fún mi lóúnjẹ. Wọ́n fún mi láṣọ. Wọ́n fi mí sínú túbú. Ṣùgbọ́n wọn ò pa mí. Ohùn rẹ̀ ò lọ sókè, kò tiẹ̀ nílò láti lọ sókè. Gbogbo èrò tí ń wá sí lọ́kàn bí ṣe ń lọ sí wá tí ń lọ sẹ́yìn. Èrò ọba ni kì í ṣe tẹrú. Ó gbójú wòkè bí ẹni tó fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sáwọn òrìṣà. Ó tẹjúmọ́ bí ajá tó nílà, ń fi ojú sùnnùkùn wọn òṣùwọ̀n rẹ̀. Ǹjẹ́ ìlú ti wá padà pókọ̀ mi níbí? Ìdákẹ́rọ́rọ́ ọjọ́ tó ti pẹ́ yìí ń bọ̀ wá dópin lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ mi bá wà, ìrètí ń bẹ. Ní gbogbo nǹkan bá tún parọ́rọ́ lọ. Kódà òjijì gan sẹ́mi. Nínú igbó ẹ̀wọ̀, òkùnkùn ṣú bíríbírí. Ọ̀yà bẹ̀rẹ̀ sí ní yọ̀bọ̀ láti ibi ìdákẹ́jẹ́ kan. Kùrukùru ń bẹ lẹ́yìn rẹ̀. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ń tọ̀ lẹ́yìn. Kì í ṣe bí ẹrú, ṣùgbọ́n bí pọ́mọ ìyá láwọn méjèèjì ni. Àjànàkú ń bẹ ní iwájú rẹ̀ níbi tí ikú dèmọ́ títí ń lé fòtéńté. Kò lómìnira, ẹsẹ̀ rẹ̀ ò kanlẹ̀, bẹ́ẹ̀ kò ṣubú. Ojú wọn ṣe mẹ́rin, ṣùgbọ́n ipò ìdákẹ́jẹ́ ni àwọn méjèèjì wà. Tí ìjì méjì bá pàdé ara wọn,
àyíká wọn gbọ́dọ̀ kọ́kọ́ tẹ́tí kó tó kígbe. Ọya paradà kúrò láti àwọ̀ òrìṣà. Ó tẹ̀síwájú yín sì ń súnmọ́ Àjànàkú. Bí ṣe ń gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan kò sì jú kúrò lára Àjànàkú. ẹ wo bí wọ́n ṣe dè mọ́lẹ̀ bí gbòmí bá poró náà. ha ojú kàtàkàtà ti poró ọ̀gbẹ́lẹ̀ ó mọ̀ sí o. Àjànàkú òmìnira kò wo bẹ́ẹ̀ ni ó wí nǹkan kan, ṣùgbọ́n èmi rẹ̀ ò lọ tààrà mọ́. Bóyá tí kú bá tiẹ̀ jẹ́ kẹsẹ̀ rẹ̀ ó kan lẹ́ni kò bá arágbára lò, ṣùgbọ́n téńté ló sokọ́ ní ibojì ńlá kan bá yọ lọ́gán. Ikú dìde láti inú rẹ̀ ó sì wọ àárín Ọya àti Àjànàkú. Ó ga ó sì gbọ̀nlẹ̀, aṣọ tó dàbòrí mú nǹkan dúdú bojú rẹ̀ kò sẹ́ni tó rí. Ọya, èyí àtijẹ́ tó ń wá síbi wọ́n ránṣẹ́ pé ọ ìjọ rẹ̀ níbi ti parí. Ikú wí báyìí fún Ọya ṣùgbọ́n Ọya kò dá lóhùn. Ọya tẹjúmọ́ Àjànàkú ni. Lọ́pọ̀lọpọ̀ gbà àwọn òrìṣà kì í fọhùn nítorí ọkàn wọn lè ṣe àkóbá fún ahọ́n wọn. Ní ikú bá gbójú wo sánmọ̀ pẹ̀lú inú fùfù àti ọkàn ìjákulẹ̀. Ní ikú bá lànà kótó ló bá tún sọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ téèyàn sọ kó tó gbaná jẹ ní jáde lẹ́nu rẹ̀. Ọbatala Ọ̀rànmíyàn ó yẹ ẹ máa bọ̀. Ọbàtálá àti Ọ̀rànmíyàn bá súré tètè wọ́n jẹ́ ikú ní pé Ọbàtálá ló kọ́kọ́ yọdé. Ó níwà tútù bí àdàbà, aṣọ funfun báláú látorí títí dá tẹlẹsẹ̀ rẹ̀. Ọ̀rànmíyàn ló tẹ̀lé pẹ̀lú aṣọ fàdákà látòkè délẹ̀. Bí àwọn méjèèjì ṣe jẹ́ ikú ní pé wọn ò wí nǹkan kan. Ẹni yòówù tó bá bẹ̀rù ojú àánú obìnrin ìdániọ́ bẹ̀rẹ̀ sí ní wo jíjẹ ẹni náà. Pẹ̀lú inú fùfù ni ikú fi ránṣẹ́ pé Ọbàtálá àti Ọ̀rànmíyàn nígbà tí ó ka Ọya mọ́ iwájú Àjànàkú kí gangan ló pè wọ́n wá ṣe. Àjànàkú ìwọ ni lọ́kọ́ ìwọ làrí nù ìwọ lẹ́rú mọ́ sọ́wọ́ máa jọba lórí ilé tẹ̀ tó ìjọba lóhùn ẹ̀ arógundádé. Ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ti ń sáde yìí kọ́ ní ń sáde yìí. Adéyé ń sunkún àìlọ́bẹ̀, Adéyé ń sunkún oṣù. Ní ti ń ṣe gbogbo èèyàn kọ́ ní ń ṣàjọkẹ́. Ìtumọ̀ àlá tó látó ṣe ń kàyéfì ní ń wá káàkiri. Ló bá mọ́rọ̀ rẹ̀ tọ́fà lọ. Kò mẹ́nikẹ́ni dání òun nìkan ló dá lọ. Ó dáràn borí, ó dáràn bora. àbọ̀rúbọyé o bàbá. Àbọ̀yèbọ̀ ṣiṣẹ́ ọmọọba rè. bàbá ẹ dúró. Àìréwú lóde ọ̀sán ní yà mí lẹ́nu kí gangan ló gbé ọwọ́ ọmọọba. Torí pé tó bá jẹ́ wípé nǹkan kan tó ṣe ó yẹ kí kábíyèsí ò ránṣẹ́ pè mí. sábà wọn ojú ọpọ́n. Ó dàgbà náà iwájú ọpọ́n ọgbọ́ ẹ̀yìn ọpọ́n ọgbọ́ ọ̀tún lolókun olùkànnà lósì àárín ọpọ́n ìtọ́ ọ̀run mọ́ fèrè pébi mọ́ febi péré mọ́ fòlòlò fọ́hùn tó bá ṣe rí ni owí làhàn mi bàtà dún ló tù ú fẹ̀ ohun tí ń kọ́ lóminú làlá tó o lá ṣùgbọ́n tá a bá domi sórí níṣe ni ó bẹ́sẹ̀ wá ọ̀yẹ̀là. bàbá ẹja náà alágbá tó fọ́ kìnìún nínú iná òjijì tí ò lóhùn. Ní bàbá Ifá bá kọ́wọ́ bọnú ìgbà ó sì bu eérú jáde. Ó mú eérú yìí ó sì fọ́n sí orí ìlú àtijọ́ kan. Kò wojú Àjọkẹ́ rárá bí ṣe ń ṣe àwọn nǹkan wọ̀nyí. Kò wí nǹkan kan mọ́. Nǹkan tẹ́tí rẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ sí gbogbo ń tàjọkẹ́ ń sọ ni. Ní tí sì ń sọ nìkan kọ́ ní ń tẹ́tí sí. Ní tún ń tẹ́tí sí ìdákẹ́jẹ́ rẹ̀ lẹ́yìn ìgbà tó bá sọ̀rọ̀ tán náà. Bàbá Ifá tún kọ́wọ́ bọnú eérú yìí. Ó tún fọ́n sí ojú ìlú lẹ́ẹ̀kan sí. Fífọ́n tí ó ń fọ́n eérú sí ojú ìlú kì í ṣe ti ìyànjú àti fi eérú lùlù, ṣùgbọ́n torí kí ó bá lè jí ìlú náà dìde ni. Àjọkẹ́ dákẹ́jẹ́ kò mìíràn. ń wòye gbogbo ohun tí bàbá ń ṣe. ọ̀nìgbọ̀nkàngbọ̀nkàn ní sáwọ́ wọn nígbò ìrágbìjí adé afúnláńtata gbọ̀ngàn tí ń lé furukọ́kọ́. lẹ́yìn ìgbà tí bàbá pa gbogbo ọ̀fọ̀ tó pégede tán ló bá sọ fún Àjọkẹ́ wípé. ọmọọba ó bàbá. tẹ́fùfù lẹ̀lẹ̀ bá sọnù a máa darí wọnú náà o gbàgede agbede méjì ayé méjì ní kìnìún rẹ tó rògbò sọnù yìí wá o kò sọnù rárá o wọ́n kàn ń gbé yẹ̀wò lọ́wọ́ nu kì í wá ṣe gbogbo àwọn tí wọ́n bá gbé yẹ̀wò pátápátá ní padà lé o ọ̀pọ̀rú wọn ní bógun lọ. lówelówe lọ̀rọ̀ yín bàbá. Àjọkẹ́ ṣẹ́jú pàkópàkó ní tí bàbá Fasọ yé díẹ̀ kò tún yé tán. ọmọọba ilẹ̀kẹ̀ mọ́ jásílé ilẹ̀kẹ̀ mọ́ jásíta ibì kan ilẹ̀kẹ̀ ó jásí o. Òyìnbóyè àti bàbá ikú tí wọ́n ti wà ń bẹ̀ láti àtètèkọ́ṣe láti ìgbà tí a ti bí Àjànàkú wọ́n ń bẹ ní ibùbá wọn láti ọjọ́ tí a ti bí Àjànàkú wọn ò fìgbà kankan fi sílẹ̀ wọ́n lè fi rírí sáláìrí. ṣùgbọ́n kò sí nǹkan kan tó sẹ́yìn wọn afọ́jú ni bàbá ikú kì í ríran pẹ̀lú ojú ìta rẹ̀ Òyìnbóyè sì la fínjú àjẹ́ tí kì í fìgbà kan ṣẹ́jú gbogbo tí ó ṣẹlẹ̀ s'Àjànàkú pátápátá ni wọ́n ti mọ̀ kó tó di pé yóò ṣẹlẹ̀ sí ṣùgbọ́n àwọn náà máa dúró tó rọmọ tó bá sípa ní ìyẹ́ ẹ̀ gbé wọ́n mọ agbára èrè tó dé mọ́lẹ̀ wọ́n mọ ibi tí wọ́n dé mọ́. ní gbogbo agbára tí ikú ní tó fi di Àjànàkú mọ́lẹ̀ kò mọ̀ wípé bàbá ikú àti Òyìnbóyè ń wo òun wọ́n rí wípé ipa ọ̀nà tí ń bẹ ní iwájú Àjànàkú níṣẹ́ ló tínrín bí abẹ wọ́n rí iná tí kò ní jó
wọ́n rí àjàgà tí kò ní pa wọ́n sì rí ìpinnu tí kò ní jẹ́ tiẹ̀. ojú òyìnbó yìí tàn kádàrá bàbá ikú sì wà ní ipò dúró ṣinṣin. ìrántí òyìnbóyè àti bàbá ikú rin pòórá omijé ẹyọ kan péré sàn láti ojú bàbá ikú bọ́ọ̀lẹ̀ láti ẹ̀rẹ̀kẹ́ rẹ̀. òyìnbóyè fúnra rẹ̀ náà dorí kodò. èmi àlódé wọ́n mọ tó fẹ́ ṣẹlẹ̀ sí àjànàkú ló fà á ṣùgbọ́n odò ò ní dẹ́kun àti sàn nítorí pọ́mọ ò mọ̀ wẹ̀. bàbá ikú sọkún òyìnbóyè sun ẹkún gidi. wọn ò dá sí ní tó fẹ́ ṣẹlẹ̀ torí pé wọ́n mọ̀ pé kádàrá ni. ṣùgbọ́n mímọ̀ tí wọ́n mọ̀ ó wúwo lọ́kàn àyà wọn. aṣọ tí bàbá ikú máa ń dà bójú ń gbogbo ìgbà kò fi ojú rẹ̀ lẹ́ǹgbà kan. ipò ìdákẹ́jẹ́ gbáà lóyìnbóyè àti bàbá ikú wà. èyí àtijẹ́ tí bàbá ikú ń sọkún kí ló dé tóyìnbóyè ń sunkún ẹkún àwọn méjèèjì torí àjànàkú ni. ìlẹ́rẹ́ ta ní ń pè mí ìlẹ́rẹ́ ta ní ń pè mí ọmọ ọba tẹ́ ẹ fọ́kún ọba tẹ́ ẹ lé mi ìlẹ́rẹ́ ni orí ìlẹ́rẹ́ ń bẹ lókè ọ̀la ọ̀kan rí kan ń jẹgbọ́n kan rí jẹgbọ́n kan rí kan ń jẹgbọ́n. ní ìlú Dahomey àwọn aṣojú ọba láti ìlú Ogbomosho ń bẹ níbi tí wọ́n fi wọ́n sí tí wọ́n ń gbádùn ara wọn. ìlú òsùn bẹ́ẹ̀ láyẹyẹ ò dópin. bí wọ́n ṣe ń gbẹ̀mú orí ni wọ́n ń bóyin kẹ́kẹ́kẹ́. ọ̀pọ̀ nù wọn ló ti mẹ́mú gbàgbé ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀ nù wọn sì ló sì rántí ìdí tí wọ́n fi wà ní ìlú Dahomey. kódà àwọn nǹkan tí ń wírú wọn tí ń wírùn wọn tí ń wí tí wọn ò bí wọn ni àwọn méjì lára àwọn aṣojú tí wọ́n wá láti Ògbómọ̀ṣọ́ yìí bá súnmọ́ra wọn. wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ kan ara dán kúrò lójú wọn wá. ẹ mọ̀ dákun ẹ̀yin èèyàn wa kí nìdí gangan tí kábíyèsí fi ní pé kí dánkúwò tẹ̀lé wa. ara mọ̀ ń fún èmi náà nǹkan fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ni. ìran bàbá dánkúwò jagun kò sì lẹ́jẹ̀ jagunjagun kankan lára rẹ̀. bẹ́ẹ̀ni. kí gangan wá lóde tí kábíyèsí ní dandan ká mú lẹ́yìn. kìnìún àti wúrẹ́ ìsọdẹ kàkà kí kìnìún sàkápọ̀ ẹkùn wọn yà sọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. lọ́gùn ọ̀fẹ́. kò tiẹ̀ tún wá kóra rẹ̀ ń jànú ní dùn mí ẹnu èèyàn mọ́ lábẹ́ ẹnu èèyàn sì lọ bẹ́. ní balógun mẹ́fà bá dìde lójijì ó sọ̀rọ̀ pẹ̀lú ohùn rírọ̀ ṣùgbọ́n òun náà mú bí abẹ́. ní dídìde tó dìde gbogbo àwọn tí ń bẹ ń bẹ pátá ló parọ́rọ́ ṣùgbọ́n dánkúwò dákẹ́ orin tó ń kọ ní jìnnà rere díẹ̀. dánkúwò sọ ẹnu rẹ ẹnu lè rébọ lẹ́sẹ̀ o torí àwọn ìlú kékeré gan mọ sán bí àrá. balógun mẹ́fà pàrọwà fún dánkúwò balógun mẹ́fà sì ládarí gbogbo àwọn aṣojú tó wá sí ìlú Dahomey. níṣẹ́ ni dánkúwò parọ́rọ́ ó panu mọ́. gbogbo ohun tí ń rùn tán lẹ̀ kò sẹ́ni kankan tó fọhùn kò tiẹ̀ sẹ́ni kan tó jẹ́ fọhùn tí balógun mẹ́fà bá ń sọ̀rọ̀ ṣùgbọ́n níṣẹ́ ni dánkúwò ń kúnyùn kò dáwọ́ dúró. balógun mẹ́fà ò wí nǹkan míì lẹ́yìn èyí ṣùgbọ́n bí ènìyàn bá wà ní ilé àjòjì ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ a máa dàbí ariwo ogun ni ìdákẹ́jẹ́ ń gbà mí sí rè ó pariwo ju ariwo fúnra rẹ̀ lọ. ní ààfin ọba Dahomey ọba wọn dájókòó ń ṣiyèméjì àti ránmú gángan sẹ́yìn kan náà àjàlá ta náà ìwọ náà kọ́ ọba Dahomey ò wí nǹkan kan nítorí pé ọba kì í kìlọ̀ fún ni ọba máa ń dúró ni àmọ́ ò gbogbo èéfín tí ń bẹ nínú yàrá ibi tí ọba wà yìí gbogbo wọn pátá ló mọ̀ pé nǹkan kábìtì kan ń bọ̀. ní àsìkò yìí kan náà gangan ṣùgbọ́n ní ìlú Ògbómọ̀ṣọ́ Àjọkẹ́ kúnlẹ̀ sí iwájú àbẹ́là kan ó tanná sí orí àbẹ́là náà ó sì mí kanlẹ̀ ẹ̀yọ́ àbẹ́là náà ò mìíràn ṣùgbọ́n nǹkan mi mìíràn nígbà ọ̀rọ̀ bá dójú ẹ̀ ń gbà mí gbogbo ọ̀nà pátá léèyàn tọ̀ kí sóbíà ó tó dégbò olùkànbí là ké sí. Àjọkẹ́ fi ìgbàgbọ́ rẹ̀ sínú gbogbo ohun tó nígbàgbọ́ nínú pátá ó ti tọ́fà lọ ó tún gbàdúrà sí ẹlẹ́dàá rẹ̀ ó gbàdúrà sí Elédùmarè. ìwọ lọ́rọ̀ ẹlẹ́dàá mi bàbá Àjànàkú wálé padà mọ́wọ́ bí ràn. àfi bíi pé àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́ papọ̀ nínú ẹ̀mí l'Àjànàkú náà bá kúnlẹ̀ níbi tó wà ó tẹ́tí inú rẹ̀ ń fi tòde gbọ́ òun náà lọ nínú ẹ̀mí ó bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ ẹlẹ́dàá rẹ̀ sọ̀rọ̀ kì í ṣe ìjọ̀wọ́ fún ikú ní ìkúnlẹ̀ tí Àjànàkú kúnlẹ̀ ṣùgbọ́n owó lẹ̀ kó bá lè rántí àti dìde padà ní iná tí ń jó nínú rẹ̀ ò bú ramúramù ṣùgbọ́n ó dúró bí orúkọ tí ń dúró kí wọ́n pe òun kó bá lè jẹ́ wọn. Àjànàkú ó bẹ̀rù nǹkan tí ń bẹ níwájú àti ipa tí ń bẹ níwájú fóun láti tọ̀ bí kò ṣe pé ipa tí ń bẹ lẹ́yìn rẹ̀ rántí ẹni tí í ṣe abẹ́rẹ́ ìkọ̀hún aṣọ ìkọ̀ǹkọ̀ ìkọ̀hún odò
ìràwọ̀ àkọ́kọ́ jábọ́ látojú ọ̀run, ìràwọ̀ ẹlẹ́ẹ̀kejì tẹ̀lé. ìràwọ̀ kì í jábọ́ nítorí ipò tí rẹ̀ àti dúró sójú ọ̀run. tí ìràwọ̀ bá jábọ́ látojú ọ̀run á jẹ́ wípé ojú ọ̀run ti di àwọn òtítọ́ kan mú fún ọjọ́ tó ti pẹ́ ni. ó ti wá ṣetán tó fẹ́ tú gbogbo ẹ̀ sí gbangba.